Àwíkóńkó, ìròyìn Àwíkóńkó, kì í fọ̀rọ̀ sábẹ́ wọn sọ ò, ìròyìn Àwíkóńkó. Ọ̀dárí fún àwọn Áfíríkà tó mú pépà lásán báyìí, rọ̀ òyìnbó mú pépà lásán báyìí, pépà lásán, ó sì lóun fi security sínú ẹ̀, ó sì ní dẹ́ẹ̀mà náà nìyẹn. Góòlù táwa wá ní Áfíríkà tó yẹ ká máa kó pamọ́, àwọn wá fi pépà lásán. Ìtí wọ́n dá lè ṣe ní company ẹ̀ can make a card kó o dẹ̀ fi security sínú ẹ̀ tó fi àbí kọ́lù fi ń ṣe pass tó fi wọ́n lé èèbó wá mú pépà yìí. Kò sí difference between this paper and owó tí a ń pè. Tá a bá fẹ́ máa ná nǹkan ẹja jọ náà gold òyìnbó parí. Ẹja jọ náà gold, ẹja jọ náà lithium, ẹja jọ náà copper, tantalite, ẹja jọ náà tọ̀gbọ́nrín gbogbo tó wà ń wò ó. Ẹja jọ náà platinum. Lẹ́yìn bá ní ẹjẹ́ káwo tẹ́ni káwo kéèké ìbomú tó ní wá fún wa. They have nothing. We are the roots of life. We, the blacks, especially we, the Yorubas, especially we, the Igbo. I move, àwọn èèyàn máa rẹ̀ pẹ̀lú ṣàkó. I move with razzmatazz, with swags, with steez, because I know. I know that for me, no one. I know this. I'm for each support to be kábíyèsí. Daniel Bako lọ́wọ́ mi. Jọ ṣé o pè mo fẹ́ jáde? Ẹjọ́ jókòó, kí ni táwọn ẹ̀mú ọ̀pẹ̀lẹ̀ ìbò? 100 composer 100 lẹ́yìn ẹ̀kọ́ sọ́rọ̀. Because I'm from Igbo, you're not the ṣakọ ọ̀wọ́ ni ẹ́. Wọ́n ló ní ìwọ́n lọ bá lámá sọ́kọ̀ bá gbogbo èdè Yorùbá. Ẹ bá dé Èkó, wọ́n máa sọ pé kí wọ́n sọ Èkó ni o. Wọ́n lè ọyá Yorùbá rẹ̀ gbogbo ẹni ọ̀sẹ̀. Wọ́n ní Yorùbá tó fẹ́ Yorùbá àgbò yẹn. Kò wá jẹ́ kí Yorùbá wò mẹ́lẹ́. I'm born to swag. Born to move with confidence. I'm born to move with all kind of boldness. I am not a coward. And Igbo people are not cowards. And we can never be cowards. Don't be cowardly. That's why we say our history. Bulu gangan, mi ìbúfẹ̀, mi ìbúlẹ́ṣà. Yorùbá lájọ jẹ́rìsì, mi ìbúrú ẹ̀dá, mi ìbúlù gangan. For ìtàn tèmi, nothing will limit me. Regardless of whose ox is God, nothing will limit me from telling the truth of our story, of my forefathers, of my fathers. Our culture, I do it to the limits. I carry it to the limits. But what I will not do, it is say, in the king call king Biara, the king Dewa Baba. Tàbí kí n gbé ara mi kí n ní kẹ́yìn kẹwàá máa ṣẹ̀rú àwọn bàbá. No, èmi jẹ́ kẹ́ ẹ sin àwọn bàbá ẹ̀ ṣẹ̀rú. You are born free. Àwíkóńkó fún ìpínlẹ̀kè òtítọ́ àti àwíjàre ẹ tẹ̀lé wa lórí YouTube, Facebook, Instagram, Twitter àti TikTok pẹ̀lú www.awikonko.com.ng.